Taniye. Èmi ni mà. Ìwọ tani? Èmi Adé ni mà. Ìwọ Adé ni. Bẹ́ẹ̀ni, èmi ni mà. Ẹ káàsán mà. Káàsán, wọlé. Taniye. Àwa ni mà. Ẹ̀yin tani? Àwa, Oyin àti Adé ni mà. Ẹ̀yin ni. Bẹ́ẹ̀ni, àwa ni mà. Ẹ káàsán mà. Ẹ wọlé. Àwọn ọmọ yìí dà? Lọ́lá, àbúrò ẹ̀ dà? Òun ni ẹ mà. Ẹ̀gbọ́n ẹ̀ dà? Òun ni ẹ mà. Ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ dà? Àwọn nìyí mà. Àwa nìyí mà. Pálí ẹ̀kọ́, pálí mi ni. Pálí ẹ̀kọ́, pálí mi ni. Ti ẹ̀kọ́, tèmi ni. Ti ẹ̀kọ́, tèmi ni.